àwọn yẹn ló gba gọ̀jẹ̀ fún ẹ, àwọn ló gba gọ̀jẹ̀ fún ẹ, torí tó ọba gba gọ̀jẹ̀ fún ẹ, ò ní máa ṣe yàmàyàmà tó ṣe bí ọmọ kú lọ́wọ́ adití. Èyí DNA ò rí ṣe, ó ti ṣe DNA náà, ṣé bó ti ṣe DNA pamọ́? Àbọ̀ ò ṣe DNA pamọ́ wù mí? Ṣé ò ṣe DNA pamọ́? Ó ti ṣe DNA Liam pamọ́. Kí ló dé tó ń ta bàbá ní bàbá láàmú lórí ọmọ ẹ̀ fún? Òun ló lọ mú ẹ, òun ló ní ọmọ ẹ̀. Bàbá ńlá mẹ́ta láìjà láìjá ẹ, kò tí tó bẹ̀ kó lọ sí ọmọ wọn lẹ́yìn wọn. Mo fẹ́ kú ni àbò fẹ́ lówó. Tó bá bí ẹja, tó ń bí ìyá tó bí ẹja, tó ń bí ẹja mi ní lọ sọ́dọ̀ bàbá ẹ̀ torí bàbá ẹ̀ ò ṣẹ̀lẹ̀. Mi ní bínú kọjá ìgbé ẹ kí n sọ̀rọ̀ sí bàbá ẹ̀, bàbá ẹ̀ ò ṣẹ̀lẹ̀. Tó bá bí ìyá ẹ̀ dá, tó ń bí ìyá lákùnjá láìjá. Gbogbo àbítẹ́ ẹ gbégbà, ṣé mo fẹ́ tí ń ṣe tipẹ́? Ṣeré-ṣeré nìyẹn o, ẹ tí ń ṣe tipẹ́ ṣeré-ṣeré nìyẹn. Olórí burúkú ara ẹ, olórí burúkú ara ẹ, wọ́n ní o ṣe DNA o, rí DNA ṣe. O ò rí DNA ṣe, ká lọ sí ọmọ ọlọ́mọ. Ológun ajẹbọ́tà, ọmọ tí ìyá àti bàbá ò, tí wọn ò ra búlọ́ọ̀kù débi tó máa kọ́lé. Tó sẹ́gi ti aya tó sì dé ogun ológun, ọmọ olè fọ̀. Ṣé ìyá tó bí ẹ fowó ara ẹ̀ ra búlọ́ọ̀kù débi tó máa kọ́lé? Ṣé ló kú owó mohbad ló fi kọ́lé fún? Àbí ṣé bàbá ẹ lálé mọ́lẹ̀ ó kọ́? Ṣé bó owó mohbad náà ló fi ń bí ìsàlùsà? Tó wá débi ti aya, tó ru o, tó mú òkè olúmọ, tó ń ga gẹ̀gẹ̀gẹ̀ tó wà láyà ẹ, tó dẹ̀ ti ogun ológun. Àwọn yẹn ló wù ẹ láwù, àwọn yẹn ló gba gọ̀jẹ̀ fún ẹ, àwọn ló gba gọ̀jẹ̀ fún ẹ, torí tó ọba gba gọ̀jẹ̀ fún ẹ, ò ní máa ṣe yàmàyàmà tó ṣe bí ọmọ kú lọ́wọ́ adití. Èyí DNA ò rí ṣe, ó ti ṣe DNA náà, ṣé bó ti ṣe DNA pamọ́? Àbọ̀ ò ṣe DNA pamọ́ wù mí? Ṣé ò ṣe DNA pamọ́? Ó ti ṣe DNA Liam pamọ́. Kí ló dé tó ń ta bàbá ní bàbá láàmú lórí ọmọ ẹ fún? Òun ló lọ mú ẹ, òun ló ní ọmọ ẹ. Bàbá ńlá mẹ́ta láìjá láìjá ẹ, kò tí tó bẹ̀ kó lọ sí ọmọ wọn lẹ́yìn wọn. Mo fẹ́ kú ni àbò fẹ́ lówó. Tó bá bí ẹja, tó ń bí ìyá tó bí ẹja, tó ń bí ẹja mi ní lọ sọ́dọ̀ bàbá ẹ torí bàbá ẹ ò ṣẹ̀lẹ̀. Mi ní bínú kọjá ìgbé ẹ kí n sọ̀rọ̀ sí bàbá ẹ, bàbá ẹ ò ṣẹ̀lẹ̀. Tó bá bí ìyá ẹ dá, tó ń bí ìyá lákùnjá láìjá. Gbogbo àbítẹ́ ẹ gbégbà, ṣé mo fẹ́ tí ń ṣe tipẹ́? Ṣeré-ṣeré nìyẹn o, ẹ tí ń ṣe tipẹ́ ṣeré-ṣeré nìyẹn. Olórí burúkú ara ẹ, olórí burúkú ara ẹ, wọ́n ní o ṣe DNA o, rí DNA ṣe. O ò rí DNA ṣe, ká lọ sí ọmọ ọlọ́mọ. Ológun ajẹbọ́tà, ọmọ tí ìyá àti bàbá ò, tí wọn ò ra búlọ́ọ̀kù débi tó máa kọ́lé. Tó sẹ́gi ti aya tó sì dé ogun ológun, ọmọ olè fọ̀. Ṣé ìyá tó bí ẹ fowó ara ẹ̀ ra búlọ́ọ̀kù débi tó máa kọ́lé? Ṣé bó kú owó mohbad ló fi kọ́lé fún? Àbí ṣé bàbá ẹ lálé mọ́lẹ̀ ó kọ́? Ṣé bó owó mohbad náà ló fi ń bí ìsàlùsà? Tó wá débi ti aya, tó ru o, tó mú òkè olúmọ, tó ń ga gẹ̀gẹ̀gẹ̀ tó wà láyà ẹ, tó dẹ̀ ti ogun ológun. Àwọn yẹn ló wù ẹ láwù, àwọn yẹn ló gba gọ̀jẹ̀ fún ẹ, àwọn ló gba gọ̀jẹ̀ fún ẹ, torí tó ọba gba gọ̀jẹ̀ fún ẹ, ò ní máa ṣe yàmàyàmà tó ṣe bí ọmọ kú lọ́wọ́ adití. Èyí DNA ò rí ṣe, ó ti ṣe DNA náà, ṣé bó ti ṣe DNA pamọ́?